بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلى الظالمين. اللهم صل وسلم على سيدنا محمد القائل في حديث الشريف: ما رأى منكم منكرا فليغيره بيده، وإن لم يستطع فبلسانه، وإن لم يستطع فبقلبه، وذلك ضعف الإيمان. اللهم صل عليه وعلى آله وصحبه وسلم تسليما اليوم الدين. وبعد، أيها المركزيون والمركزيات في مشارق الأرض ومغاربها، السلام عليكم ورحمة الله وبركاته. مكيب ويافوا وبات المركز فتفتا بوبو بكي بتاع لولا ين جلاتني وكيوكم الان كيو وكلوا أبا واشيخ آدم عبد الله اليلوري كبلة الحلم والمعرفة الان ما شاء الله واش شلكو كيو أتاهم بيوم جيجي ولا النبي دورون لا إله إلا الله لا حول ولا قوة إلا بالله العلي العظيم. مدير وطني الشيخ حبيب الله آدم عبد الله اليلوري الان ما شاء الله هون العافية تقوي ولو بات الدعوة النبي أجوبة وتوسي بجدي yeto ba mujuru watani adan wona ni ron da kuma ta fasha di wa buri adan wona wala annabi do do ma ba ru ja lori won wala annabi do do la ilaha illa allah la hawla wala quwwata illa billah na'am kuma ya mariya min markas akke si be pe wasi buri oro na o ti be de gogo oro markas ta ban be lohun pe oro yi fe pari nkan mi atu taba wo pe kini ti fe to ti fe pari nkan mi atun ki lo fa fe pe asake so le ni eja koko wo la ni markaz fi ayati sheikh adam abdullah ali lori wo bi baba fa kan re labaye ki se nigeria le kan o soro abuku si markaz abi ko so si afa wa da sheikh adam aja de mo keferi ablasisi badan to fe donru ewo o lo mo toju ohun ri ko to ku laye o wa laye bi odun mefa to ba ku eni ko buru e mo nipa ko kol markaz to ba daru ko markaz abi sheikh adam abi mar abi mo te ri buru markaz la re ni kan abi mo daru ko markaz leti afa kan ti se markaz iwari ya mu bi igba ti won daru ko efcc leti awon olosiri to n ko wo je ni ti blue markers ba koja bayi bi igba ta ni koja ni nipa iberu to lo n gbe si ara wa markers kini ni fa beru kaakiri gbogbo bi ṣugbọn kini ṣaida mu ku fun si ọlọba ṣaba kẹ wọn markers wa di igba kolẹ lọdọ ọkùnrin lọdọ obìnrin ẹwori social media ẹwori facebook ẹwori twitter ẹwori tiktok markers ló kù tí kó wá fi ń lajú wá sí markaz ló kù tí wàá fi ń lajú mímọ àwọn ahlus sunna àwọn èèyàn ní àwọn èèyàn ṣeka àwọn salafi wọn ṣeka àwọn zumura àwọn èèyàn ṣeka kódà ó tà wọn tí wọn ń ṣàfà àwọn ẹlẹbọ àwọn oníṣẹṣe lè tó tún ṣẹlẹ lọwọlọwọ báyìí markaz àti mudul markaz ló kù tí wàá fi ń ṣe ọ̀làjú pẹ̀lú ewu kí ló wá bí gbogbo kìíní ìta ló fà á gbogbo àwọn tá à ń fèsì fún gbogbo àwọn tó ń bú markaz gbogbo àwọn tá à ń fèsì gbogbo àwọn tó ń bú mudul markaz àbáwọn àfáà wa ẹni tó yẹ ká dájú kò ká bá wí àbá wí ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àdùpọ̀ ń pọ́n ni alhaji suleiman oníkìjìpá òun ló sílẹ̀kùn gbogbo àbùkù àti àdánwò tú òun kò máa markaz lẹ́nìí òun là kọ́kọ́ ẹ tó kọ́ sílẹ̀kùn ẹ̀ ta ló pé ta ló bá wí àwọn tẹ̀ ní ìkọlọ́nì bá wí wàláhi subhanallah alazim ẹja bára sotọrọ orí sheikh adam abdullahi alilori àáfàá wa gbà òun ni alhaji suleiman oníkìjìpá kọkọ fi kọ́ wa àṣìṣe pẹ̀lú ẹbú ibi tó ti kéwúkéwú tó ń lò lẹ́ni oníṣẹ́ adam kọ́ wa ń kéwú ni wọn ò gbé àtẹlé wa lórí nǹkan ọkọ wa bá àti polówó ta fi máa ta àwọn àáfàá oníṣúfí ló padà yanjú ọ̀rọ̀ àwọn èsì wo ni kọ́ wa fi lé lórí aṣebẹ́ńpá àgbàgbé aṣebẹ́ńpá àgbọ́ni ó bú ìyá tó bí sheikh adam olójú tó ń dùn ìyá ni ó ní ìyá ni fi ojú ni dájọ fún sheikh adam kí sheikh adam lè ráyé gbé ni èsì wo la fi lé lórí gbogbo aṣebẹ́ tó gbàgbé ni alhaji suleiman oníkìjìpá
o ti o buse mashhud obu al-gamawi lasiko ti afa ahmed esinu bi waja jilaye lawon oro ti e gbodo gbo wi pe omo ki lo so le safa re obu afa mi mulaya sheikh daud al-fala abdul majid afizahullah warham obu won o tun fi olopa arrest won lo siko yi sugbon bani lawon oro yi o ba ti ba jade igba ti mo gbon ti mo wa se ziyara afa mi bẹ́yìn pé afa ti rí tó ń bẹ nínú ọkọ mi bàtẹ́ni tó ń ṣàlàyé bọ́rọ̀ ṣe yẹ bọ́ ṣe gbé afa àdé kò yí afa akọjú sí mi lé ọ afa àdé abdulhakeem o gbọ́dọ̀ kọ́ kankan o sì gbọ́dọ̀ wí kankan wà ìlà àtọ̀dún náà ni ájí suleiman ní kíjìgbà ọba ti mọ̀ wípé òun ò láṣà òun ò sì láyà gbogbo àwọn ogún ìjọba marquez gbogbo àwọn afáwa tó gbé yí pátápátá ni wọ́n kọ́ ń kéwú látòrí mìíràn bẹ́kẹ̀sì wọ́n kọ́ ń kéwú gbà tó wà nù blu sheikh daoud kọ́ ń kéwú sheikh mashood kọ́ ń kéwú aligamobi kọ́ ń kéwú gbogbo àwọn tó kọ́ ń kéwú iná pátá ló kọ́ fi bẹ̀rẹ̀ wá sí léèbú àwòyàn wá ń rí ẹ ọrùn bóyá pé bí ohun tó kọ́ amẹ́ríkà sí nù ni àyèmọye ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìbàdàn létí àwọn táwọn rẹ̀ ń bá sọrí tìmí amẹ́ríkà sí lúkà lẹ́kọ́ ẹ̀kọ́ adam bẹ́ẹ̀ wọn ò mọ̀ pé ají suleiman oníkìbà ni ò lẹ́kọ̀ọ́ ní sùúl adam bàjá wọn ò kọ́ wa kára àfáàfin mọ́ríkàsì orin tí wọ́n kọ́ wa ìdá àfáàdà kan ìsáàrù bí fa ìdẹ̀tì minal olúmi wà lẹ́sìn sukurawu abadan wà kúl fúlẹ́rù jazá olóhùn sọ̀lẹ́ hàjẹ́ afáàdà níhà wà alikìlì kẹbọrọ wà lọ́sàdà ohun tó fa mọ́ríkàsì nù ni gbogbo àfáà tó bá kọ́ wa ní àràfí àtàwọn tàti bá tàti kéwọn lọ́dọ̀ ká tó dé mọ́ríkàsì ohun tó ń kọ́ wa mọ́ríkàsì nù ẹ má gbàgbé àwọn àfáà yín òsùsàn sheikh daoud al-fala abdul majid ẹ má gbàgbé àwọn àfáà yín tẹkọ́ kéwọn lọ́dọ̀ ká tó dé mọ́ríkàsì ẹ pọ́n wọn lé tabapàdé wọn tabapàdé àwọn ọmọ wọn ẹ̀kọ́ tó kọ́ wa mọ́ríkàsì nì eléyìí tí ajé suleiman oníkìpà ń ṣe ìyìn lè fi tẹnu tó sọ pé ohun tó gbé wá láti ilé lẹ bá fi mọ̀ pé sheikh adam fúnra ara wọn wòlíì ọlọ́run tó pé ni torí náà àwọn àgbàfà wa ní mọ́ríkàsì tí wọ́n jọ ọmọ ọlọ́rin àwọn ti bọ́ sáré kíámọ̀ sí ọlọ́pàá tàbá kẹwọ́ wọ́n dìde sọ fún nígbà tí ó fi ọlọ́pàá ààrẹ sí sheikh daoud lásìkò ni àáfàá ní kẹ́bọ̀ pé iṣẹ́ adam wòlíì ọlọ́run pé ń jọ tí iṣẹ́ adam lọ tọrọ ustaz wa sidiq farouk rahimahullah àti àbúrò wọn ti ń jẹ́ khalifa bàbá wọn ní ìlọrin lẹ́ni khalifa usman oníkìtìpá àwọn méjèèjì ní iṣẹ́ adam lọ tọrọ bàbá wọn pé kọjá kọ́ máa bọ̀ ní mọ́ríkàsì kọ́ wá kí mọ́ríkàsì àwọn méjèèjì dé ni ìyá tó bí ajé suleiman oníkìtìpá náà tọ̀ lábàá wípé ó rọ̀ gábàá wípé kí ọmọ òun náà kún wọn bàbá ògbà gbàtí ìyá bàbá lọ́sọ̀rọ̀ bàbá wọn tó ń tẹ̀léra wọn ìyá yìí ṣàṣọ pé ẹ bá mi fa ọmọ náà lé lọ́wọ́ ṣé adam ní kọ́ kó òun wà lọ́rin kó kéwù lọ́rin tiẹ̀ ṣùgbọ́n àkíràn bàbá gbà kó máa bọ̀ bí bàbá yẹn bàbá ṣé adam ti mọ̀ wípé ọmọ àlè ni ó padà jẹ́ nù àwọn mọ́ríkàsì èèyàn oníjọ́ mọ́ àlè a máa sọ pé òun gẹ́wùsù òun ní sufi ẹ wo gbogbo àwọn àfa àgbáńlá ayé tí wọ́n jẹ́ àfa lẹ́nu èwo ló jásí pé èbú àfa rẹ̀ ló fi gbajúmọ̀ èwo ló jásí pé èbú àfa rẹ̀ òun ló fi gòkè èyí tí mo ń ṣe tí mo sọ yìí mo fi ń fún ajé suleiman oníkìtìpá mo fi fún ní lásán wọn ni lórí èyí tó ṣẹlẹ̀ níjọ́ òkú bàbá wa idris abdulaziz alátọ̀dá bàbá mi dáadáa ni mo fi fún ajé suleiman ní lásán wọn ni níjọ́ tí ajé suleiman bá tú mẹ́nu àbùkù báyìí kan nínú àwọn afá mọ́ríkàsì wàláhì súnmọ́ bí láìláàzì àwọn ohun tí ma sọ àwọn ọ̀tẹ́ ma gbọ́dọ̀ mi gbogbo ayé ma kọ ha ni torí èmi náà ni kan tó dárẹ̀ ajé suleiman ní kíkọ́ òkè ṣe pé ó fẹ́ràn mọ́ríkàsì kì í ṣe pé ó fẹ́ràn mọ́ríkàsì kì í ṣe pé ó fẹ́ràn mọ́ríkàsì munafiki alákòsí ni àwọn tó ma kó bára tó ma sọ dé irú tó ma pariwo aláàgbà tó bá dé òun àkọ́kọ́ tíra tí ajé abdulbosid ọmọ sheikh mashood tó fi hajjama mudiru ìyẹn kí sọ́tọ̀ adamu wàlàdé yìí níjọ́ tí tíra náà jáde nínú àwọn àfa wa tí mo forúkọ bà wọ́n láṣìírí wọ́n sọ fájì bọ́sù pé bọ́sìtù tíra tó ṣe ìṣó ti palẹ̀ mọ́lẹ̀ wọ́n ṣàṣẹ láti mọ́ríkàsì o má palẹ̀ mọ́ àṣàṣe o ajé bọ́sù wọ́n fi ọ̀rẹ́ náà ṣe àwọn adájọ́ náà ọ njọ ti ajé suleiman oníkìtìpá wa wá tó ṣe ziyara ṣe mọ̀ṣúgùd ajé bọ́sù wa dá ọ̀rọ̀ yìí sílẹ̀ yàkúrà
awon sa awon apa apa so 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 bayi a display mo liki ba so bebe koda ko pe to du ilo e le koko le fesi kankan ma bo le mi ma fun eni ebu kan ko lo asasi won niran e ayi ma asasi so asasi niran markas olo e olorun mi wallahi subhanahu wa ta'ala azim ajri ta belaye aju bosu belaye e bi lo amej betin da wala le ni e da wala le bi e da wala le bi e ma fo ka kiri pe ye be npe eyin le ntun se asuko ba toro yin pari na le pade aji bosu lode kiyama le markaze na kiyama lonko gbogbo won si dide a o sasa de bosit bu yo gbagbera o joko iwo aji suleiman den so npe aji bosu o dide ni o de dide halen den to dide don lo wa so npe a to ba tun joko yin ni ko wole to ba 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 ko ni bu láì ṣe lísàgbé abẹ́kúta láì sọ̀rọ̀ míràn tó ń túmọ̀ wípé kò sí súnmọ̀lẹ̀ adam ẹ̀kọ́ ò sí fájì sulemọ́ rárá kò sí ẹ̀kọ́ kọ̀ọ̀kan fájì sulemọ́ rárá nípa respect fún àwọn àfáà rẹ̀ ìwọ ló ń sọ lẹ́mi kábà ká máa respect àwọn ọmọ àfáà wa àwọn ọmọ àfáà tiẹ̀ ló ń wọlé wa ní kó wọlé ayúwa rọ́dúnlé mọ́ alímọ̀ ìyáhùn ìwọ tó fẹ́ ṣe wá sí fáwọn èèyàn halali nafsika kana dha ta'lim ẹ̀kọ́ tó fẹ́ káwọn èèyàn yìí kọ́kọ́ rẹ̀ náà járe lára test for dawa alivi sekomi wadi wasi dana àwọn tó ṣàárẹ̀ ló ń ṣe wá sí káàkiri ẹlòbáyì àtẹ̀ntọ́rù ẹlòbáyì ìmọ̀ yẹsẹ̀ habi yìí wà ń tàṣẹ̀kì ìwọ̀n ṣèbí kọ́ lè gbádùn ni kọ́ lè mọ̀nà ni ìwọ́ ló ti sọnù yìí wà á ta dọ́ọ̀nù mùdí lò ó ti sọnù tó sọ̀rọ̀ ìrìn pẹ̀lú wá sí ìgbà bí nafsika kọ́kọ́ bẹ̀rẹ̀ wá sí ogun ẹ kọ́kọ́ lo fúnra iná fani aha aligayi ha darí ẹ̀mí rẹ kó ń bí àwọn rádára dákọ̀ mọ́ fáwọn afá rẹ̀ rí pẹ́pẹ́ àwọn ọ̀dọ́mọ̀ pípa ní níta bazanta atari tó bá rí yẹn ṣe tó fàáta hakim àágbẹ̀lónúwàsígbà náà tó bá ti rí yẹn ṣe o látẹ́ni ha alikulukin wàtáàtì mìtìláhù máa wáyé máa ṣe wá sí fáwọn èèyàn pé ẹyẹ bú ọmọ afá yín ẹyẹ bú afá yín ṣé àdámọ̀ lóò burú ni ajé oríkìjì wa àbí mo dúró bá kásìlò òkúrí. ẹ̀wọ́ ni ìdìbò dúgbì èèyàn dùgbò erigi èèyàn yóò wẹlé yóòkù jẹ hàn ta lókùú tí wọn ò ní ìbù jẹ láyé ọmọ àlẹ ọmọ nígbà sẹba bẹ jẹ. èèyàn lè dídé bàbá rẹ kó fẹ́ náà kóra wọn má kó lórí bìíká ọ̀tá bàbá rẹ bẹ láyé kí èkú ọba sọ̀tá má iṣẹ́ bàbá rẹ lọ́wọ́ kú lọ wá ń bù dànù. ọmọ alágbàjà ni wọn ní ti máa jẹ gbogbo mímọ bá dé kí lè di yíṣẹ àjọ náà yíṣẹ wá yíṣẹ ọwọ akúlọ máa ta ti fi ní ẹsì síkè wá sànẹbí ọrọ ọmọ ẹni tó ti àbáyé kọjú ogójì ọdún ní òtò jíṣẹ tó sì ló ń ké wúro. ogójì ọdún ó ní ẹ̀bá kọjú ogójì ọdún lọ́lọ́run tó lè ràn ní sẹ́ a gbogbo àwọn tí wọ́n dàgbà àwọn àgbà bá wọn bẹ̀ ni. Àlàyé ọ̀rá tó bá wa ìjẹ́ ọba iye ọmọ tọ́bọ̀ ètò ọmọ wa iye ọ̀hún tọ́bọ̀ tó wá fẹ́ tọwọ́bọ̀ àsìkò sàlẹ́jì làwà yìí. ó ní iye àwọn tí wọ́n ti sàlẹ́jì sí ibrahim bẹ́ẹ̀ tí wọ́n ti ẹni kan ọjà mọ́láyé ọbẹ̀ àfà náà mọ ránṣẹ́ sí i o kọ́ máa fọ ọ̀rọ̀ ọ̀tà sọ́ọ́bù tó sọ ọ́ lọ́tẹ́ ló ti sọ gbọ́gbọ́ èmi náà rú tèmi. ìlà pàtàkì àbíyìmù tó bá ti wá rí eléyìí ṣe láì rí yẹn yanjú fúnra rẹ àdánwò ni tó bá rí ṣe fúnra rẹ ní àlàwà àgbẹ̀lódúwàsí
wa se ore se ka giri okan da nu ka giri adebi wa sora bayi adebi wa sora bayi o n ba bi je o n pa nu ko je ka giri bottom line en to fan ti mo so yi ni ibi o baba wa Abdulaziz acha Sheikh Idris Abdulaziz ala to da baba bi daga ni won a wa n bi o de kan to ki dodo na ni la fa to n se wa si wa so bi pe asafunla apa to so mo lo ko to le mo se wa si me bi pe eyin mockers n ta wa adabi ni osila eyin mockers awa ki lale awon afa wa ta gbangba ba afa ba ti e se kankan o ye ka lo ba won leni o wa ni ki lo sele afa lo ibe lo to wa n fi kini wa si yan han mi won a ri pe to o tu asiko bayi aji sulemu ki se pun lasa ki se pun laya ailẹkọ sowole adam òun ló ń bẹ ìjà ó sọ fún sheikh mashood ló ń jogo shahadat the sheikh la ilaha illallah ìwà ìbẹ̀rù ọlọ́run mú ẹ torí pé ìwọ gbọ́ fúnra yẹ ò jẹ́ nǹkan alẹ́kẹ̀rí mi yára fún alẹ́kẹ̀rí mi ẹni tó bá jẹ́ nǹkan ló ń dá iṣẹ́ ìwọ tó dá sí adam mọ̀ tó ń lálẹ́ sheikh adam tó dá ìyá tó bí wọn mọ̀ tó dá ìbùdó mọ́kásì mọ̀ ó dá ìgbàmọ́ mímọ́ o da se da for that fara bloji mo se wo lo fe iwo lo fe daji bo sumo ipo awon le kan ni won nu aye wo gbogbo lo fe ma fe nu yeye ko le mo kaye le ma pon wole rara abadan ebi won ti bere leni ni inshallah gbogbo to ma lasasi lo pale won sile gbogbo to ma se lasasi lo pale won sile kino nbe ko si kankan billahi lazim ori aji bo so to lo ma wole ko wole sàdájí tó ní kò ní wọlé nínú òṣèlú lọ ni ó já ní federal ọjà state kíni fàáyì ó ń sọ bẹ́ẹ̀ ló ti ṣe mọ̀ sí ni pé ní bàbá wa ìdísokù yìí zùmùrá ni wọ́n ti kẹ́kọ̀ọ́ zùmùrá wọ́n ti ní ẹ̀kọ́ ìzùmùrá lé wọ́n ti wá kéwọ́n lọ́dọ̀ sí òṣògùn ló jẹ́ kí sí òṣògùn olùgbàdùn wọn ó wá mú àpèjúwe wa lára ara tiẹ̀ wípé àwa náà ti kẹ́kọ̀ọ́ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ lé tato wa si mọ́ríkà ló jẹ́ kí sí adamu gbádùn wa ìbéèrè méjì fẹ́ bèrè mẹ́ ẹ̀kọ́ wo ni ájí sulemu oníkìpà gbélé mọ́ríkà sí ẹ̀kọ́ tó kọ́ ẹni pé kọ́ máa bá wọn fà rẹ̀ sí adamu rí lára rẹ̀ tọmọ tó bá sí adamu kan kéwu ní àbówó tó náà fún sheikh adam ẹ̀kọ́ máa kúrọ́ káàkiri ẹ̀bí gbìyà ìrọ́ máa sì máa padà fílẹ̀ àwọn wáàsí kọ́ máa mọ́ bẹ̀rẹ̀ lé ẹrù pọ́pọ́ àlójú ọ̀nà ni ohun tí òye ló fi ṣe wá sí tó bá tọrọ bọ̀ tàṣọ́wùfù wátawàta ni màwí akọ̀bọ̀ lójú kò mọ́bi tó lọ lórí ẹ̀ gbogbo ẹ̀ èmi náà ti bẹ̀rẹ̀ ní ìṣàlá gbogbo àtìlẹ̀ àtàlà kí a máa sọ lójú wa sheikh mashood tí àwọn bá ti pé 80 years tó bá ti kọjá 80 years kó má sí ń bi tí nǹkan ti ń dàrú mọ́ kó máa tò ní wàláhì akúlùwù sọ̀rọ̀ àtẹ̀ àwọn bàbá yìí lè ní ibi tí wọ́n kù sí díẹ̀dẹ̀ bí bàbá wa mọ̀ lójú mọ́ríkà ṣe ibi táwọn náà kù sí ẹnu gbogbo wa ògbà ká máa bẹ́ẹ̀ náà kọ́ ọ̀nà bá tún wa ní wọ́n ṣe ni inú àwọn tó ń da mọ́ríkà sí rúpọ̀ wà fí mu kọ́ dìmọ́ ti yìn aláìsùn tẹ́wọ́n ní kìí gbà èyí gan tẹ́ ń da mọ́ríkà sí lóde tẹ́sórí mọ́ríkà sí kò tí mọ́ríkà sí òfin níyì kankan lọ́wọ́ ẹ̀yìn kankan mọ́ ẹ máa wọlé sọ́sọ́ bẹ̀rẹ̀ ẹ máa gbé ìsìnkú نرائبكم أعلن بترحيب إلى كانوا مني مديئة وتئية أها ما لها تاريخا صبا دار البلد إلى ذلك القدر يا شيخ سانوس إلى ذلك القدر الرفيق لأمركم سانوس حوى مجد للآباء الحول كي شكا مالو فو ورا وي فو ملي وي تو اكبر تو فو ورا يو قد دجي تو جو واجو دامو في تو باتو تو قد فاتو علي لوني لا داسي بلا ربيا اكبر وين اتاكي فتا قبر دي بي كو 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 bíjì kan sábùdá lọ́sọ̀ọ́ ìbú mẹ́ ṣé gbogbo àwọn kan wọ̀nyí ládàradà yìí ta fi ń ra àwọn afọ́nra lára yìí ẹ̀jẹ̀ kó tó gẹ́ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ kó tó gẹ́ tí ò bá tó gẹ́ lánàá ẹ̀yìn pé bùdúrù mọ́kàsì ní bíbí olúgi. ẹ̀wọ́n ní bíbí olúgi èèyàn dùgbò erigi èèyàn ní òwe lẹ́yìn yóò kù
je haun je wale yo mu je haun e woni dibo lugi eyan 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 e gbo bayi so na ta wa ni dibo lugi lede nisin ta ni dibo lugi mo gbo ki se chaji le mo ki bagbo e le gbo to wi gbogbo awon apa markas ti oni joko hun se markas won wa down do bale gbogbo won lo ko e ba be to be so egun di markas n so yen gbogbo afa lo wa gbegba gbogbo lo no tori pe won lara hun da ki lo ni ba to wa le ki ta afa lara e oni won lara hun oni bo be sin na hun oni gbogbo hun to mo ko awon ma je lo ti lara hun ye billahi lazim egbo ti atutodun ka tutun ka an ko duka lowo eyan tori pa ri toro kobo ti azakara ba ngba leri wa awon afa kan lodun na ya ko mo are aso bi o ma wo agbada kan ba be ri ote yi mo ti fo wa le na ni ngbo ya ba lo da idi jo bi ba fe so du egun bi igba won fe so du egun ba won da igi won da igi kale agbe da si kale ko mo are do ba le nbe o ru pe ni do ba le mi da ido ba le bi mi lo yi ti de be i de bi gbogbo yan ma wo bi bayi mo ti keyin ma keyin to ku nle bí ìgbà ń sọ de ogun jọ náà kò sẹni tí ọ̀nà tẹ̀ mo lọ dá nítorí ọmọ ẹnì kọ̀ọ̀kan jẹ lẹ́nu èmi ń lọ dé nínú. bí ó jẹ lóyìí ohun tí ọmọ ẹnì kọ̀ọ̀kan jẹ ní ẹlẹ́nu ni èmi ti kọ́ ilé ìmẹ́kọ̀ọ́ kí tó kúrò lé. wọ́n pe fíìmù kan ní nàìjíríà fíìmù eléjò gbogbo àwọn tó pa ọkọ rẹ ọkọ sójú báyìí nàìjíríà tó pa wọn lẹ́ẹ̀kọ̀ kan gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ nàìjíríà náà nà fífẹ́ ẹnu ọlọ́run ni a fi yé o. amen. kékeré sèpè ọ̀rọ̀ ni kò sáánì kankan mi ò yé o. ijó àná mọ̀ ń sọ ọ̀rọ̀ tó ti kọjá nu mọ̀ ń wò máa gbé ọlọ́run ni a fi yé. àfikọ́ gbẹ̀sán báyìí kí n tó kò láyé. gbogbo ohun tí kò àwọn ohun tó ọmọ kò àmà jẹ́ ni wọ́n nà lára àwọn yẹn olóòwò sì ni yá fi wọn àwọn afa rẹ̀ tèyí tí wọ́n sì kọ́ amọ́ríkà sì akini ilẹ̀ xayé ẹ̀rọ ti kọ́ di ahajá ni adúlá tọ́lí kama ohun tàgbọ́ yé ni ẹ̀kọ́ ẹni tó bá nà wọ́n bàtà wà lè kéwù ọlọ́mọba wa kẹ́ torí pé ibi ka díẹ̀ ló ń fọ wa lọ ṣùgbọ́n àwọn afáàtọ́ máa fọ́ rẹ lórí gbogbo ẹ̀fọ́ amọ́ríkà sèmi kí wàlúwà ẹ̀kú sẹ́ lára tí wọ́n lára orí kìtìgbà tí ò bá ń mórí àwọn àmọ́ tó bá ń bú àwọn afálẹ̀ yìí tó wá lò pé bẹ́ẹ̀ o wa di tọ́ọ̀gì sára àwọn afa rẹ tó bá padì wọn ta àwọn àwọn sẹ́gi rẹ torí bọ́lọ́ ń kó chéjì ilẹ̀ lọ́wọ́ kò sí pò tó lè fi owó rà ó yà wá fi ra ẹ̀sán kò fi kakó wájú ọlọ́run tẹ̀sán bá dé èyí tí mo wí mo fi fún ẹ ní last morning ndọ́kíjọ́ tó bá tún sọ̀rọ̀ sáfà kan náà fà mọ́ríkàsì kọ́kọ́ wá ń kéwù wà á rí i pé ìkọ́ ju ìkọ́ lọ gbogbo tó bá láṣìírí